ìtọ́jọ̀wé òun náà ni ọpọ́n sún kàn báyìí pẹ̀lú ọmọ yín olólùfẹ́ Olúbùkọ́lá Àyàdégbọlá. Olúbùkọ́lá bó ní nǹkan. Ó ń dùn, ó ń dán, ó ń dùn. Àdúpẹ́. Ẹ kú ètò, ẹ kú iwájú. Àwa nù. Ẹ kú ìdúró, ẹni ó jókòó, ẹ kú ìkàlẹ̀. Ẹni ó wà lórí ìrìn náà, ẹ kú kó lè dá àti gbogbo wa ń bá a kí. Ẹ sáàpọ̀ aláwọ̀ jẹunjẹun tó ń ṣiṣẹ́ ní gbogbo ní blemble ní gbogbo rẹ̀. Àwọn ń wọ̀ mí lójú, ó ní ò jẹ́ ń tètè mọ bí màá ṣe sọ̀rọ̀ gángbà ẹ pè mí. Ó ti dáa. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ní gbogbo tẹ́tí ń darapọ̀ mọ́ orí ìkànnì EOB Live náà la wà. Pápá àpáta ṣe ní pápátá ìfi ìfàrẹ́ apàlà ṣe kìíní ọ̀hún. Ẹ ti mọ̀ wípé ọmọwé aṣíwájú ẹni ìtàn Olúṣẹ́gun Bámidélé àwọn ní ẹlòkó. Bẹ́ẹ̀ni. Ìyá pupa aláṣọ aró tòní àwọn làgbẹ̀. Èmi ti wá gbọ́kọ́ mo gbọ́kọ̀ ohun àdádé lábala ìtọ́jòwe. Ẹ mọ́ sì gbàgbé pé abala bíi ìyá pupa bá lọ níbi ìwà ọmọlúàbí ojú ibẹ̀ gan ni mò ń gbọ́ kóhun àdá wá abala ìtọ́jòwe. Ṣé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe mẹ́nu bà á oríṣiríṣi nǹkan ní ìṣokùnfà àwọn òwe wa. Ìmíì wọ́ jẹyọ láti inú ẹsẹ̀ Ifá, ìmíì jẹyọ láti inú òwe, ìmíì jẹyọ láti inú ọ̀wọ́n oríkì orílẹ̀ wa oríṣiríṣi. Ó ní nǹkan tó jẹ́ orísun àwọn òwe yìí. Ìtàwọ́ láwàá gbéyẹ̀wò lónìí. Ṣé ẹ gbàgbé bí wọ́n lọ níbi lábala ìwà ọmọlúàbí? Ó yá ní pápápá. Ọ̀rẹ́ méjì ni Èjìdé òun Àjìún. Èjìdé òun Àjìún wọ́n fẹ́ ra àwọn dáadáa. Iṣẹ́ tí wọ́n sì ṣàmọ̀ wípé iṣẹ́ tó jẹ́ iṣẹ́ obìnrin nílẹ̀ Yorùbá tí ò ní pẹ́ àṣẹ̀ṣẹ̀ ń ṣàpèjúwe rẹ̀ ò ní iṣẹ́ òwò ṣíṣe káràkátà èrè oko. Wọ́n bẹ̀rẹ̀ láti orí títa èrè oko àwọn òbí wọn. Nígbà wọ́n bá wọlé ọkọ náà yóò di kí wọ́n mọ̀ ta èrè oko ọkọ. Owó títa nǹkan ọ̀gbìn yìí òun ni wọ́n ń ṣe. Torí náà ṣe mọ̀ wípé básìkò àgbàdo bá dé wọn ó ta àgbàdo, básìkò ọsàn bá dé wọn ó ta ọsàn. Wọ́n ti wá ń ṣe òwò yìí lọ. Àjìún wá wò wípé ní ìgbà míì nǹkan oko èèyàn máa fọkàn sí pé yóò yọ dáadáa kó sì jáni nítàn mọ́. Torí náà kóun tún mú àwọn obì kòkó táwọn bá ṣe kóun mọ̀ tà wọ́n lẹ́ẹ̀kan náà kóun mọ̀ dẹ̀gbẹ́ díẹ̀. Ó ti ní bí wọ́n ṣe máa pètò rẹ̀ láti dẹ̀gbẹ́ ewé ni wọ́n máa kó sí. Ó ti ní ìlànà tí wọ́n máa tẹ̀lé kóun mọ̀ dẹ̀gbẹ́ rẹ̀. Nígbà tí ó bá fi di àsìkò tí tútù bá ti kúrò ńlẹ̀ owó gọbọi lòun ó rí ẹ̀gbẹ́ dà lòun ó mọ̀ rí ẹ̀gbẹ́ tà. Ó ṣàrò ó bẹ̀rẹ̀ lórí obì ó gbó bí agbọ̀n mẹ́fà ó gbé pamọ́ lé. Ó tún mú kòkó nígbà tó ṣe kòkó ọkọ rẹ̀ tó tún bẹ̀rẹ̀ sí ní ra kòkó lọ́wọ́ àwọn èèyàn míì tó súnmọ́ pẹ̀lú wọ̀nba owó tó ní pé kóun ó fi pamọ́. Èjìdé ń tiẹ̀ bí wọ́n ṣe ń wà lóko lòun ń tà lọ́jà bọ́n ṣe ń kó lóko ń tà lọ́jà. Nígbà ó ṣàyà òjò táwí dé. Ṣé ẹ sì mọ̀ pé fún ẹni tó bá mọ̀ nípa iṣẹ́ àgbẹ̀ àpọ̀jù òjò a máa da kòkó láàmú. Òjò ṣàpọ̀ kòkó sì ló lórí nǹkan òwò wọn nílùú wọn. Òjò ṣàdá ìwé kòkó wọn láàmú lọ́dún tó tẹ̀lé. Torí náà agbára káká náà fi rí nǹkan díẹ̀. Ẹgbẹ́ Àjìún ti pòye oko bí ẹ̀mélòó kan tó ti rí wípé àgbàrá ò jáwọn orójútu kínní inú yàrá ló bọ́ sí. Èyí tó gbé pamọ́ lọ́dún tó kọjá ló gbé òde ló tà á. Òun ṣàwòwò ra nǹkan tán ní tí wọ́n nílò. Èjìdé wá wọlé pé ẹbí nǹkan náà lájọ ṣe kódà bá báwo gan oko ọkọ tèmi tóbi ju tiẹ̀ lọ. Níbo ni wọ́n ti rówó lásìkò tí ọ̀dà ń dá gbogbo aráàlú mọ́lẹ̀ táìní ti kọ́lé sílùú wa báyìí tó ti sọ ilé wa di ibùgbé. Ó ní kì í ṣe pé kínní ọ̀rọ̀ tí ìyá mi sọ òwe tí ìyá mi máa pa mo tẹ̀lé. Ó ní kínní ọlọ́níṣẹ́ kan lò sí kọ́kọ́ ta pé bó ṣe ó bá wọ̀lú àwọn tí ó ṣì máa kọ́kọ́ mú lóníṣẹ́ ẹyọ kan pé bó ṣì bá wọ ṣe tó o bá níṣẹ́ méjì sí mẹ́ta bó ṣì bá wọnú ìkan ó rí kejì lọ́ba. Bó bá ṣe pé mẹ́ta lóní bó ṣì bá tún kúrò nínú yìí tó ti kọ́kọ́ wọ̀ tó tún wọnú ẹlẹ́ẹ̀kejì ó tún rí kẹta dúró tì kókó tó tún wá máa ronú nǹkan míì tó tún ṣe.
àmọ́ tó bá ṣe wípé ẹyọ oró kan náà ló jókòó tì bó ṣì bá ti dé tó ta nǹkan ọ̀hún òṣì ti mú ọnu pé bó ṣì ó ti ẹ̀wọ̀lú òṣì a máa kọ́kọ́ ta oníṣẹ́ ẹyọ kan wá ní èmi ò gbọ́ ilé ìrí o ò sì sọ fún mi ó ní mo rò pé o mọ̀ ni èmi ọkàn tèmi náà kàn lọ ọbẹ̀ wípé eléyìí tá à ń ta tútù ní gbogbo ìgbà yìí ẹyọ kan mọ̀ ni tí gàǹbá bá ṣẹlẹ̀ sí tútù kí n bo lápadà rí dé bá ẹni ó bá ní nǹkan lé ní wọlé mú nǹkan wọ́n ní àjẹ́ wípé òun náà dín láti fi sọ́kàn kó náà tètè wá nǹkan míì tó náà ó mọ̀ ọ́ ṣe ó ti yé òun náà báyìí wípé oníṣẹ́ kan lò sí kọ́ ta òun náà wá bẹ̀rẹ̀ sí ní tún sọ fáwọn míì pé wá bó ṣe ń gbé oko wá nǹkan míì tó tún mọ́ ta wá nǹkan míì tó tún mọ́ fi pawọ́ dà tí ó fi jẹ́ wípé tẹ́lẹ̀ tó mójútó yìí tó bá dẹnu kọlẹ̀ òbí kejì bá ibi tí ìtìmọ̀ ṣẹnu ní dédé síbi lábala ìtọ́dọ̀wérè ẹ̀yin náà fi sọ́kẹ́ mọ́ gbàgbé wípé oníṣẹ́ kan lòṣì kọ́ ta Olúwabùkọ́lá Adélékè Adégbọlá lórúkọ tí mò ń jẹ́ ìpàdé wa bí oyin bí adùn bó bá tún di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ Ìdùmarè ire o ire kàbìtì fún gbogbo wa.